Adura Fun Oruko Titun. Adura Fun Oruko Titun. Ara mi ninu Oluwa. Oruko wo lawon eniyan momo? Oruko wo lawon eniyan fi pe o? Eyi to nyo aye re lenu. Onilo oruko tutun. Onilo lati kepe Oluwa Olorun Eledumare. Lati fun o ni oruko tutun. Ta ba wonu Bibeli, ayi oruko Abraham pada. Afun ni oruko titun. Ayi oruko Sarah pada. Afun ni oruko tutun. Ayi oruko Jacob pada. Afun ni Israeli. Iyen fun oruko tutun. Ti a ba wo Jabeshi, iya re so ni omo ibanuje. Oruko yen wa yo aye re lenu. Ṣugbọn ayi oruko yen pada. Afun ni oruko tutun. Ta ba wonu majemu tutun. Arakunrin kan be ti a n pe ni Batilomi. Ṣugbọn ti a ba ma pe ani Batilomi afoju. Oruko yen se kini? O le mu oruko re. Oruko wo le da aye n pe o. To n pa o lekun. To n ba o ninu je. Won pe o lagan. Won pe o lalai ni. Orisirisi oruko lo ti pe o ladugbo. Ṣugbọn o pa o lekun. Iru oruko wo lo n pe idile re. Iru oruko wo lo n pe awon omo re. Asiko ti to. Ki o kepe Olorun alaye. Lati fun o ni oruko tutun. Nibi kibi ti o ba wa. Ije o setan. Lati gba oruko tutun. Ije won gbọ mi ni wa ti akoko yi. Ṣugbọn o ti fi aye re fun Jesu. Asiko na to lati fi aye re fun Jesu, lati gba gege bi Olorun atolugbala re. Tori pe a fe wonu ipele adura yin lo. To ba ti se pinu po fe fi aye re fun Jesu, mo fe je ki o fi owo otun re le okun aya re, ki o ma wi tele mi wipe, baba mo wa si waju re bayi. Jesu Oluwa, wa sinu aye mi, gba aye mi. Lati oni lo, mo so digbo se fun satani. Mo wonu ijoba imole lo ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. Mo ki wa ku orire o, nitori pe a ti se ipinu to da fun aye wa. Mo fe je ki alanu akabere si ni toro darije se Oluwa darije mi. Ni oruko Jesu Oluwa darije mi. Oluwa dari gbogbo ase de mi jimi. Ese ti mo mo ma te ti mo mo. Oluwa darije mi. Oluwa shanu aye mi. Ni oruko Jesu. Ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. Ni oruko Jesu. Ni oruko Jesu. Baba wa tolo wa fi ogo foruko la ni tori ti esun tori ti arin dro lola. Oluwa dupe fun aye awon eniyan to ti gba aye won gege bi Jesu olugbala sinu aye won. Ni oruko Jesu Oluwa tewo gba won Oluwa. Baba dariji won Oluwa. Ni oruko Jesu Oluwa boju anu won. Ni oruko Jesu ninu anu yin baptise mi mo Oluwa fi we won. Ni oruko baba. Ni oruko temo, ni oruko temo, ni oruko Jesu Kristi Oluwa wa. Amen. Mo be ki ala nwa ka ama yin Olorun awon Olorun. E ki ama fi ope fun oba awon oba. Ki ama korin yin. Oba to pa omo. Oba to da o si. Oba to ma fun o loruko tutun. O ya ma yin logo. Ma fi ogo foruko Olorun alaye. Ma fi orin ope fun. Awa yin o. Olorun wa, awa jẹwọ rẹ pe, ẹyin loluwa, ẹyin loluwa wa, Olorun wa, awa jẹwọ rẹ pe, ẹyin loluwa. Oluwa etobi, etobi o, etobi. Oluwa etobi, etobi o, etobi. Useni ta le fi shakawere o, etobi. Useni ta le fi shakawere o, etobi. Oluwa.
You are the most high. You are the most high God, Jehovah. You are the most high. You are the most high God. Ẹ jẹ́ kí Aládùn kí a máa yìn ọba àwọn ọba Olúwa àwọn Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run ọba tí ọpẹ́ yẹ fún Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run o ayérayé mà ṣe o Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run o ogo ni forúkọ láyín ní orúkọ Jésù Kristì Olúwa wa àmì. Olúwa Olúwa wa orúkọ rẹ ti ni ìyító Olúwa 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 wa orúkọ rẹ ti ni ìyító. Mo ní Olúwa Olúwa wa orúkọ rẹ ti ni ìyító ní gbogbo àgbáyé Olúwa Olúwa wa orúkọ rẹ ti ni ìyító. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa orí àánú rẹ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ dúró láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa torí àánú rẹ dúró láéláé. Ẹ ṣeun Olúwa, ẹ ṣe bàbá, ẹ ṣeun Olúwa. Ẹ ṣeun, ẹ ṣeun Olúwa. Ẹ ṣe bàbá, ẹ ṣeun Olúwa. Àmì. Mo fẹ́ kí a ṣí ìwé mímọ́ wa sí ìwé orin Dáfídì orí kẹjọ ẹsẹ̀ kínní nígbà tí a máa ka ìjẹ́wọ́ wa. Ìwé orin Dáfídì orí kẹjọ ẹsẹ̀ kínní. Olúwa Olúwa wa orúkọ rẹ ti ní ní gbogbo ayé. Ìwọ́ tó gbé ògo rẹ lékè ọ̀run. Ó fẹ́ jẹ́ kí a lanu aká máa fi ọpẹ́ fún Olúwa. Olúwa mo dúpẹ́ lọ́wọ́ yín Ọlọ́run àwọn Ọlọ́run. Ẹ̀yin lọ́ba tó jọba lọ Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run. Ó yá lanu kó o máa fi ọpẹ́ fún ọba tó kà ó yẹ mọ́ wọn láyè. Ó yá lanu kí o máa yìn Olúwa Ọlọ́run àwọn Ọlọ́run. Ògo ni fún orúkọ láyìn Olúwẹ̀gbọ́ ẹkẹwà gbàyìn ní orúkọ Jésù Kristì Olúwa wa àmì. Mo fẹ́ jẹ́ kí a lọ lórí okùn wa ká bẹ̀rẹ̀ sí ní tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ pé bàbá ìdáríjì mi ní gbogbo ọ̀nà tí mo ti gbà dẹ́ṣẹ̀ sẹ́yìn Ọlọ́run àlàyé. Olúwa ìdáríjì ní orúkọ Jésù ọ̀rọ̀ àwọn ọ̀run ìdáríjì ọba tó ju gbogbo ọba lọ. Olúwa ìdáríjì mi ní orúkọ Jésù Olúwa ìdáríjì mi ní orúkọ Jésù Kristì Olúwa wa àmì. Ọ̀rẹ́ ká lanu wa lẹ́ẹ̀kan sí Olúwa ṣàánú ayé mi ní orúkọ Jésù àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o Olúwa ṣàánú ayé mi Olúwa ṣàánú ayé mi ní orúkọ Jésù Olúwa ṣàánú ayé mi ní orúkọ Jésù Kristì Olúwa wa àmì. Níbikíbi tí a bá wà wá pariwo tó sọ pé Olúwa finá parẹ́ gbogbo àmì òkùnkùn ìfàsẹ́yìn ìjákulẹ̀ àmúbọ̀ àti ìdádúró láti ta mọ́ orúkọ mi ní orúkọ Jésù àdúrà ní orúkọ Jésù ní orúkọ Jésù. Ẹ̀mí mọ́ Olúwa finá parẹ́ gbogbo àmì òkùnkùn ìfàsẹ́yìn ìjákulẹ̀ àmúbọ̀ àti ìdádúró tá a ti ta mọ́ orúkọ mi ní orúkọ Jésù ní orúkọ Jésù. Olúwa finá parẹ́ gbogbo àmì òkùnkùn ìfàsẹ́yìn ìjákulẹ̀ àmúbọ̀ àti ìdádúró tá a ti ta mọ́ orúkọ mi ní orúkọ Jésù Kristì Olúwa wa àmì. Sọ pé Olúwa bá mi mú kúrò ohun tó ń bẹ nínú orúkọ
mi to nyu aye mi lenu ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mo Oluwa ba mi mu kuro ohun to nbe ninu oruko mi to nyu aye mi lenu Oluwa ba mi mu kuro ohun to nbe ninu oruko mi to nyu aye mi lenu ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami so pe Oluwa gbogbo oruko egan taye fi npe mi e fi oruko ogo paro re loni ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mimo Oluwa gbogbo oruko egan taye fi npe mi e fo oruko ogo paro re loni e fo oruko ogo paro re loni ni oruko Jesu Oluwa foruko gbo paro re loni Oluwa gbogbo oruko egan eyi taye fi npe mi e foruko gbo paro re loni ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami so pe Oluwa je ki gbogbo agbara buruku to ndi oruko mi lowo lati fohun ni bigiga ki won di oku ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mo Oluwa je ki gbogbo agbara buruku to ndi oruko mi lowo lati fohun ni bigiga Oluwa so won doku ni oruko Jesu gbogbo agbara buruku to ndi oruko mi lowo lati fohun ni bigiga Oluwa so won doku ni oruko Jesu Oluwa so won doku ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami so pe Oluwa je ki ohun tuntun ati ohun otun ko jeyo ninu aye mi ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mimo Oluwa je ki ohun otun ati ohun tuntun je ko jeyo ninu aye mi ni oruko Jesu Oluwa je ki ohun otun ati ohun tuntun je ko jeyo ninu aye mi ni oruko Jesu Oluwa je ko jeyo ninu aye mi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami so pe Oluwa je ko fi oruko tuntun pe mi ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mimo Oluwa je ko fi oruko tuntun pe mi ni oruko Jesu Oluwa je ko fi oruko tuntun pe mi oruko ogo tuntun Oluwa je ko fi pe mi Oluwa je ko fi oruko tuntun pe mi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami ara mi ninu Oluwa a si n gbadura ayi oruko jabesi pada nigba to kepe si Olorun se wo na setan lati kepe Olorun ko yi oruko re pada so pe Oluwa tu oruko mi ko loni kuro ninu ijakule ati ibanuje si alase yori bi a ti se fun jabesi ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mimo Oluwa tu oruko mi ko loni kuro ninu ijakule ati ibanuje si alaseyori bi a ti se fun jabesi ni oruko Jesu Oluwa o tu oruko mi ko loni kuro ninu ijakule ati ibanuje si alaseyori bi a ti se fun jabesi ni oruko Jesu ni oruko Jesu Kristi Oluwa wa ami wa pariwo to so pe Olorun o to fun Abraham Sarah at Israel ni oruko tuntun fun mi ni oruko tuntun ni oruko Jesu adura ni oruko Jesu ni oruko Jesu mi mimo Olorun to fun Abraham Sarah at Israel ni oruko tuntun fun mi ni oruko tuntun loni ni oruko Jesu
Jesu Olorun e fun mi ni oruko tutun ni oruko Jesu Olorun to fun Abraham Sarah ti Israel ni oruko tutun fun mi ni oruko tutun loni ni oruko Jesu ni oruko Jesu Christi Oluwa wa amen wa pariwo to so pe Oluwa ma je ba won wa sogo anomo wo mi la sogo tutun ni oruko Jesu Adura ni oruko Jesu ni oruko Jesu mimo Oluwa ma je ba won wa sogo anomo wo mi la sogo tutun ni oruko Jesu Oluwa ma je ba won wa sogo anomo wo mi la sogo tutun ni oruko Jesu ni oruko Jesu Christi Oluwa wa amen eje ki alanu ka bere si ni fi ope fun Olorun eje ka bere si ni fi ope fun Olorun awon Olorun oba to po ni pa ti agbara oba to n gbadura oya lanu ki o ma yin ma fi ope fun Oluwa ma se o ayeraye se o oba awon be se o orun awon orun se ogodi foruko layin ni oruko Jesu Christi Oluwa wa amen ni oruko Jesu ni oruko Jesu baba wa ti Olorun a fi ogun foruko layin nitori ti e se nitori ti anu yin du lala e ni oruko Jesu le gbe ke wa gba yin wa baba wa ti Olorun le gbe ke wa gba yin Oluwa ayeraye ninu awon orun oba to dariji elese Oluwa dariji Oluwa ni oruko Jesu ese ta momo ati ta momo Oluwa dariji Oluwa Olorun awon Olorun Oluwa shanu aye wa baba wa ti Olorun wa ja omo yin kepe ni wata koko yi ni oruko Jesu asu ogo tutun ni oruko Jesu Oluwa gbe won Oluwa Olorun awon Olorun o ijare ri keni to n gbo mi ni wata koko yi ni oruko Jesu ti oruko ti a n pe ti o te Olorun ti o dunmo to mu ifaseyin ati jakule baye re ni oruko Jesu ninu anu yin ni oruko Jesu Oluwa yi oruko na pada si rere ni oruko Jesu mo gba ladura fun o abari oruko koruko eyi ti a so to n sise lodi si igbega re to n sise lodi si ayanmo re to n sise lodi si aye re ni oruko Jesu orun yi pada ni wata koko yi ni oruko Jesu nitori pe a ti fun wa ni oruko kan eyi to ju gbogbo oruko lo pe ni oruko Jesu ni gbogbo koko ma wole mo gba ladura fun o ni oruko Jesu gbogbo ohun ti a sopo mo oruko re to n yo oruko re lenu to n yo aye re lenu ti o je ko rona lo ni oruko Jesu oruko Jesu o ja kuro ninu oruko re ni oruko Jesu wa lenu ope ni oruko Jesu wa gbegbo ope ni oruko Jesu wa fo fayo ni oruko Jesu lati oni lo o ya gba oruko tutun igbega je ti e ibukun je ti e idunu je ti e ni oruko Jesu o ti ri be ko yi pada ni oruko baba ni oruko ti omo ni oruko ti mo ayiraye afogun foruko layin o oba to ju gbogbo bo layin logo to reyin lo ba awon oba eyin lo Olorun awon Olorun oba to po ni patagbara olegbe ke wa gba yin baba wa ti Olorun olegbe ke wa gba yin ni oruko Jesu ogori foruko layin ogori foruko layin nitori pe ti gbo nitori pe ti se be ni oruko Jesu Christi Oluwa wa amen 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 loruko Jesu ije ki o ri ofe Jesu Oluwa wa ife mimo ti Olorun idapo te mo ko soka Oluwa lori deraba ko ma ba wa gbe ko ma ba wa lo ni oruko baba ni oruko ti omo ni oruko te mo ni oruko Jesu Christi Oluwa wa amen amen amin loruko Jesu eke haleluya haleluya adara fun ni oruko Jesu amin.